hit music station. News update. Good evening and welcome. I am Joseph Oyokola with the Carnival Radio News Update. In the news this afternoon, President Bola Tinubu is meeting with the service chiefs at the Inspector General of Police at his residence in the Aso Rock Presidential Villa. Newsmen confirmed an influx of vehicles convened heads of the armed forces to Tinubu's residence this afternoon. Wednesday's meeting, which began at minutes past 3 p.m., confirms an earlier report about plans by the president to meet with the service chiefs to discuss the rising killings in Plateau, Benue, and other parts of the country. Tinubu returned to Abuja on Monday night after spending 18 days on a working visit and retreat in Paris and London. Several homes have been burnt and at least 3,000 persons were displaced despite the deployment of security forces. Why? Delta State Governor Sheriff Oborevori, the immediate past Governor Ifeanyi Okowo, and all members of the People's Democratic Party in Delta State have defected to the All Progressives Congress. The announcement was made today Wednesday in Ashaba, Delta State capital, by Senator James Manager, shortly after a meeting that lasted over 6 hours at Government House, Ashaba. Manager stated all PDP members in the state, including the governor, former Governor Okowa, the speaker, the state party chairman, and all the local government chairmen and others have agreed to move to the APC. Delta State's Commissioner for Information, Mr. Anigu Charles, officially confirmed the governor's defection and the collective decision of Delta PDP leaders and stakeholders to join the APC. In the meantime, Logun of Ede in Osun State Chief Jimoh Kabiru, recently suspended by the team of Ede, and his chiefs have said that the allegations of land grabbing against him are currently being investigated by the team in council and other prominent individuals in the community. Newsmen had earlier reported that the palace of the team of Ede on Monday announced the indefinite suspension of Kabiru from his position as Logun. In a statement made available to newsmen, the palace alleged that Kabiru had shown disregard for the authority of the team of Ede, Oba Muniruddin Adesola Lawal. However, in a response on Wednesday in Osogbo, Kabiru blamed mischief makers for attempting to create a rift between him and Lawal. He also denied sponsoring any attacks on the team, insisting that there was no conflict between them. Now, on the foreign scene, the pace of diplomatic efforts to end the war in Ukraine is quaking. Talks had taken place in London between officials from the UK, Germany, France, Ukraine, and the United States. Donald Trump's special envoy Steve Witkoff is heading to Moscow for his fourth meeting with President Putin. And yet, there is little clarity about where these efforts are heading or whether they will be successful. Not so long ago, the American plan for ending the fighting in Ukraine was clear. There will be an immediate unconditional 30-day ceasefire, followed by longer-term talks to establish a permanent settlement to the war. Interesting water sport. Aqua United head coach Kennedy Boboye is optimistic his side will escape relegation at the end of the season.
The Promise Keepers occupy in 10th position on the league table with 38 points from 34 matches. While United have registered 10 wins, 8 draws and 16 defeats in this campaign. The boy said his team will capitalize on drop points by their relegation threatened rivals to achieve their objectives. With that, we've come to the end of Carnival News Update. Thank you very much for listening. You can download the Carnival Media app from Google Play Store and iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Jesse Hoyokala. Good evening, and please do well to enjoy the rest of your day. Àwa náà kọ́ Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́ ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o. Carnival Radio ní kí ẹ máa gbọ́. Carnival Radio ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o, àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ni oníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ka kọ̀ọ̀kan iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí níbùgbé rẹ̀ tó wà ní Aso Rock ní ìlú Àbújá. Àwọn olórí yìí fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe ni ọkọ̀ àwọn olórí ẹ̀ka kọ̀ọ̀kan nílé ológun ilẹ̀ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ dé sí ibùgbé ààrẹ lọ́sàn-án òní. Ìpàdé tó wáyé lónìí ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 3 ọ̀sán kọjá, èyí tí ó dẹ̀ fi ìdí ọ̀rọ̀ kan tó ti kọ́kọ́ wáyé múlẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí ẹ̀ka ilé mọ́ṣẹ́ ológun kọ̀ọ̀kan o látàrí ìpànìyàn nípakúpa eléyìí tó ń peléke sí ní ìpínlẹ̀ Plateau, Benue àti àwọn apá abòmíì ní orílẹ̀-èdè yìí. Ààrẹ Bọ́lá Tinubu ni ó dé padà sí ìlú Àbújá ní ọjọ́ Ajé o lẹ́yìn ìgbà tí ó lo ọjọ́ 18 eléyìí tó fi lọ ṣe ìbẹ̀wò ẹnuṣẹ́ sí ìlú Paris àti London. Ọ̀pọ̀lọpọ̀ ilé àti dúkìá ni wọ́n ti bàjẹ́ níbi àwọn ìkọlù alágbára yìí, èyí tí àwọn ènìyàn tí ò dín ní 3,000 dẹ̀ ti di àwátì báyìí látàrí wàhálà ọ̀hún. Lójú náà àti lè dẹ́kun wàhálà náà ìní iléeṣẹ́ ológun ní Nàìjíríà wá fi àwọn òṣìṣẹ́ elétò ààbò sọwọ́ sí ibi wàhálà ọ̀hún o, ṣùgbọ́n o tí kò so èso rere kankan. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Ọbẹ̀rẹ̀wòrì, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún Ifeanyi Okowa àti gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pátápátá lóyè tó ń bẹ ní ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣetán o láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún. Kéde yìí ló wáyé lónìí ní ìlú Àṣàbà tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Delta láti ọwọ́ Senator James Manager lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé lẹ́yìn tó wáyé fún nǹkan bíi wákàtí 6 nílé ìjọba nílùú Àṣàbà. Manager ló ṣe àfihàn ọ̀rọ̀ náà wípé gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pátápátá ní ìpínlẹ̀ ọ̀hún tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ náà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún Okowa, olórí ilé asòfin ìpínlẹ̀ ọ̀hún, adarí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà àti gbogbo àwọn alága ní ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ ọ̀hún àtàwọn míì ni wọ́n ti ṣetán o láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Níbẹ̀ ni ẹni tí ń ṣe kọmíṣánná fún ìròyìn àti ìfiléde fún ìpínlẹ̀ Delta, ọ̀gbẹ́ni Anigu Charles, ló wá fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ lónìí wípé lóòótọ́ ni o gómìnà ìpínlẹ̀ ọ̀hún ló ti ṣetán o àti gbogbo àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP tó wà ní ìpínlẹ̀ ọ̀hún làwọn náà ti gbáradì láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC.
ní báyìí olóyè lóògùn tìlú Ẹdẹ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun olóyè Jimoh Kabiru èyí tí Tìmì of Ẹdẹ ṣẹ̀ṣẹ̀ ní kó lọ rọ́kúnlé inú ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tako ẹ̀sùn ilẹ̀ gbígbà tí wọ́n fi kàn ó wípé ẹ̀sùn ọ̀hún ní àwọn ìgbìmọ̀ Tìmì ti ń ṣe ìwádìí lórí ẹ̀ àti àwọn tó lóko ní agbègbè náà. tẹ́ ẹ bá gbàgbé ṣáájú ní ìròyìn fi léde wípé ààfin tí Tìmì tìlú Ẹdẹ ni ó ti kéde ní ọjọ́ ajé o wípé Kabiru èyí tó ń ṣe lóògùn tìlú Ẹdẹ ní kó lọ rọ́kún náà o títí di ìgbà tí ìwádìí yóò fi wáyé lórí ẹ̀sùn náà fi kàn án. nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi léde lónìí ní láti ààfin ọba ọ̀hún náà sọ wípé Kabiru ìní kò bọ̀wọ̀ fún àṣẹ tí Tìmì tìlú Ẹdẹ ọba Munirudeen Adéṣọlá Lawal ṣùgbọ́n onínú ọ̀rọ̀ tiẹ̀ tó ń fi ṣọwọ́ sí àníròyìn lónìí ní ìlú Òṣogbo Kabiru ló dé bí ọ̀rọ̀ ọ̀hún lu àwọn afọbajẹ eléyìí tó tọ́ka sí gẹ́gẹ́ bí àwọn tí yóò mọ tí wọ́n ń ṣe o tó dẹ̀ ní pé wọ́n ń gbìyànjú àti dá wàhálà lẹ̀ láàrin òun àti wàhálà níbẹ̀ ló tún sọ̀rọ̀ tako wípé òun ò lọ́wọ́ níbi ìkọlù eléyìí tó ń ṣe sí Tìmì o tó dẹ̀ ní wípé kò sí wàhálà kankan láàrin òun àti Tìmì tìlú Ẹdẹ. kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́ ayọ̀ àti ìṣọ̀kan ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio Joseph Oyèkọ́lá ló mú ìròyìn ọ̀hún wá sí etí gbọ́ yín kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.